ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا من يهدي الله فلا مضل له ولا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد السلام عليكم ورحمة الله وبركاته ayoka ti alaye ranpe lori kitabu siyam latinu tira al muharrar muhammad bin ahmad ibn abdul hadi rahimahullah tumako ijoko wa akoko o waye ni ojo jumua ti o lo lekeji ti a ba si wo ni ba si ojo tini eni ni on the 10th of March abi to se dede 17th of Sha'ban ni ba musi on ka sultan to tuma si pe ke Ramadan jumua ya kan lo leyin tini jumua ti o nbo wa Ramadan mo ku bi ojo bi meji si meta wa an sahal bin sa'd radiyallahu anhu anna rasulullah sallallahu alayhi wa sallam qala on let your كنوا الصحابة رضي الله عنهم ونبي محمد صلى الله عليه وسلم ني لا يزال الناس بخير ما عجلوا الفطر وإن شاء الله محمد صلى الله عليه وسلم أني أوري كنما شلا إمام أبي بلو أوني أوني ona ni awon muslimi to da si pe won gba awe lillah fun olorun ba allah subhanahu wa ta'ala oni ori olorun ba oni sala imam ba pelu won ma ajalu al fitr lokun gba ti won ba tin kanju lati ma tunu yani pe won ma tete tunu eleyi ni nínú àwọn kan tí àwọn afa àwọn fukaha tí wọn máa kàkún nínú àwọn adab asiyam àwọn ẹkọ tá a fi ń bá àwẹ lò yálà àwẹ ọrànyàn àbí àwẹ náfìlà ìgbà míì àwọn afa wọn lè kàkún nínú àwọn sunanu asiyam ìyẹn ni àwọn sunna ẹkọ sunna tí a máa ní ojú kòkòrò láti ṣe nígbàkigbà tí a bá gba àwẹ̀ ìyẹn ni wípé nínú sunna náà ni wípé ìyẹn máa ń lọ́ra láti jẹ sáré gẹ́gẹ́ bó ṣe wáyé nínú ànábì wa muhammad sallallahu alayhi wa sallam ó wáyé nínú mọ́ àtọ́tí ni muhammad malik rahimahullah eléyìí jẹ́ nínú àìṣe sí àwọn ànábì ọlọ́run wọ́n a máa ń lọ́ra láti jẹ sáré wọ́n a sì máa ń yára láti ṣìnà so sunna ni lo bi da si pe ti a ba n be ninu awe ayi ma wo pe awo gbomi ngba ta awo ti gbomi nko eye ma ba lo ti ma ki tarawi itan igba naa ma se wa tunu eleyii khilafu sunna ni o tako sunna nabi wa muhammad sallallahu alayhi wa sallam bo ti e ja si pe gbogbo gbawe gbawe nígbà tí òòrùn bá ti lè wọ ìyẹn ti tunu so ìtunu alfitru méjì ni alfitru alhisi òun ni ká tunu nítunu pétọ àti ajẹ nǹkan àbáṣe nǹkan nínú àwọn nǹkan tí kò yẹ ká ṣe nígbà tá a bá ń bẹ nínú àwẹ ká wá ṣe lásìkò ìgbà tí àwẹ bá ti dópin tóòrùn bá ti wọ ọlọ́ba allah subhanahu wa ta'ala ni wàkúlù wàṣọrọ́bù ọlọ́run ní
أيديهم حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر أيديهم تيال الفجر توفي الفجر الصادق لينك ثم أتم الصيام إلى الليل الله ني تواب وين أديكم بيت تي إبتي ونطيو في و النبي صلى الله عليه وسلم وني إذا غربت الشمس أهنا من أهنا تيو نباتي ولاتي بسي بي وني فقد أفطر الصائم بوبو باوي باوي وتتنو تتما سيبي بي باتي في كسينو كنتو وتتنو وناني أميت النبي صلى الله عليه وسلم تم تواسي نيباي وناني الفطر الحسي كاتنو كاجن كان كامون كان كما بيا ودوني وتدوبين سواء كين لورا ري يني بي امان كان جوي سنة ني كا كان جوي اهو لمي ما شي شي اه او جا شي شي او تم ما سي بي مو جلي شي اها اوناني بي لمي او ماريتي كي مو بيرون كتولي بي او تنو إلينا ني أشيشيني تري غروب الشمس ويوارون ونيو توكا إتنوا كيسي بوما بينو عالو مي وطمان شاشيشي واني بي أدام باكي نو صلاة المغرب إتام ويني أهو تو فين كانسينو إلينا ني كوموتو إتو مو وناني تعجيل الفطر كايتي ما كانجو كايارا لاتي ما تنو لكم باتي ونو باتي وو tamasi lorun wo oni wi pe ke se gbogbo ati gbe ba to dudu san reti ki awon irawo sama gbogode rara orun wo oni igbati abo orun disk orun korsu orun to ba ti wo ni wiwo ta na mo ko wo ti ki se wiwo ti ile tin belegbe le wa to kodi ta fi ri drobi man tare gbe ah ba awa ti ronu mo ti wo nanu o si mo pe leyin en ku leleyin orun yen ko o si nbe nbe so gurubu shamsi wi wo orun ona la fi mo pe asiko awe o ti lo so ninu sunna nabi sallallahu alaihi wasallam ona ni kiyama tetima yara lati mo etima tunu na ni hadisi ti o tele woni وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تسحروا فإن في السحور بركة متفق عليهما قال نبي محمد صلى الله عليه وسلم ني تسحروا النبي ني اجساري ماني اجساري لدي يوبا اتي متومي يعني بي جلورو كل جون نانبي ني tasahuru ojilorun ojiloru ojeun yala iberu oru ohun lo jini abi eniyan ji laarin oru ta le pe ni dede bi ago mewa abi dede bi ago mokanla mokanla le meji la le ago kan loru ago meji gbogbo na bi en ba fi le ji o je ta ji ta je ona pe ni kini ona pe ni sahur inu taaki ngba taaji loru ona npe ni tahajjud anabi sallallahu alaihi wasallam ni tasahharu ona ka gbianju lati ma ji loru lati ma jeun o ti ja si pe sunna nabi sallallahu alaihi wasallam ona ni ta'khir as-sahur kama lora lati je sari idakeji itunu ama yara tunu ama lora je sari tori pe kìsìpọ̀ lọ́wọ́ bá allah subhanahu wa ta'ala ó gbà lérò láti fara ní wa láti fi yàjẹ́ wa láti fi ìnira kan wa pẹ̀lú àwẹ̀ ọlọ́wọ́ kò gba eléyìn ọlọ́wọ́ kò gba eléyìn lérò ọlọ́ni ni a wá ayagbẹ̀ inú sátì bakora ma yorùdùlọ́wọ́ bí kún àlìyésùr wàlá yorùdùlọ́wọ́ bí kún àlìyésùr ọlọ́ni a wẹ̀ tẹ́wọ̀n ni igba igbalero won ologun lati le mu rorun wa bayin ni ohun igbalero lati le fi
ara niyin so lo just pe ninu to si yato la ni awe alada awe muhammad sallallahu alaihi wasallam ati awe awe awon to ti lo siwaju re awon al kitab odan kini dije sare awon niyin olorun ba allah subhanahu wa ta'ala ko gba won laye ka won ji loru ngba ba ti le bere awe awon mo bere awe ko nu to wo bi bere orun wo gbara o ti ko sunu awe to tun ma se pe won bodo je leyin ti orun ba ti wo tan won wa gbe lo be o ni won gbe sun tan ba jina ni yin won continue re ti le ojo keji o fi ma nko to tunu o di gba ti orun ojo keji to ba to wo se gbo mi yi he ka pe magribi bi 7 time ta n pe ni magribi la ma bere awe titi won ago meje lorun ma wo awon ti wa ninu awe to bonu si wo gbara bayi won ti bere niye ngba won wa tunu won tunu lago meje do keji o sala muhammad sallallahu alaihi wasallam kuni al farqu baina siyamina wa siyami ahli al kitab oni to shiya to la ni ya we ohun muhammad sallallahu alaihi wasallam ati ya we awon al kitab ona ni kini hakalatu sahar di je sari tori pe awon ni olorun ba se lewo fun won bo re pe ta ona ba wu igba o gan ona ni awe ti wa lo bere igba o lo bere torun ba ti wo na lo ti bere ti orun ba ti wo laso pa awe ti bere amo olorun ba yan da wa ka wa je sari leje ni onje orule pe ni onje ale ni onje lemo to be pe koye ko le ba je nkan mi gan before sari e ba tun je nkan mi na leyin sari gbogbo eni yi ko gboro ju asuko alfajr lo alfajr as-sadiq tori pe oru eri oni awe oru la ma fi je sari so ai je saru ai je losun so awon alu kitabi ni awe titi won olorun ba allah subhanahu wa ta'ala o ko yanda fun won je sari loru sugbon awa muslimi awolayi muhammad sallallahu alaihi wasallam awa ma je sari allah fani ati je lo shela muhammad sallallahu alaihi wasallam fi gba wa niyanju ka je tasaharu fa inna fi as-suhur ni bi ma jije albaraka bembe aa si nu awon afa ti won pe ni origun ninu origun awe aboran yan ninu oran yan awe ke se oran yan ki yan je sari awon bere kan ma waye ni asiko ramadan aya adakun sas egbo agbawe mo je sari so lawe agbawe mo je sari o lawe sari jije ke se mo je mu fun awe ke se shartu min shurutu sihati as-siyam kora kese ninu awon arkan abi ninu awon wajibat sugbon ninu awon sunanu awe ni so beyin o ba je sari yo gba awe ki lo so fi wa gba ile ni mo pe ji ni mi je sari ni o je sari onu ko yin oni o mo gba awe to ti pe o jijan loru ni iwo to jeun leyin sai sari na la so wo je bo de dasu ko o jije sugbon tara igbon nkan ye to elomi akakun pe teyin o ba ti je sari ni nigba ti yan gba awe rara o na ni rara o eniyan lawe sunna ohun lo bo fun eniyan so ka gbiyanju ke sunna nabi sallallahu alaihi wasallam ko ma mo bo fun wa kora bada si pe n ta je gan ni o le ma ju ka kan dide loru ka kan momi abi ka kan je bi biscuit abi mo rẹ jẹ́ rẹ wa nílẹ̀ yorùbá dáa máa ń jẹ sáré ó ju bá ń lọ dáa máa ń jẹ sáré ju bá ń lọ ǹjẹ́ ẹlẹ́mí ǹjẹ́ ó jẹ sáré gan ni ẹ̀rú ó bá yẹn pé wá ó fẹ́ fi kun ẹ̀rìn ìrìn àjò ni ó ti mọ wa lára wọn á gun yán wọn á rómọlà wọn á pòpòpòpòpò bí àti yẹn jẹun nọ́mà kò sí tó takò nínú ẹ̀sìn ẹnìkan ò ní nínú anábì sallallahu alayhi wa sallam anabi ma n fi debi dun je sari alada won asiko ti won niyen to ti ye so urufu
ono determine David jesari n ta ma je lawo jo wa na ni so ara n so pa ton je yan ton jama la won ni aseju he lo gba deyin no ba so pa ton je ton fi debidun jesari na ni yi awon na koja ala so n to ba ro oni kaloku lorun o na ni o fi je sari re sugbon koko o na ni pe ka mu sari jije ka mu ni opoko dun shela muhammad sallallahu alaihi wasallam oni ko ba je bi yo kan mu omi ka kan sipo omi ti ba ni jo je rara so eleyi je ninu sunna ije sari si ni iyan lora re oni sunna yo fi pe yen ni pe to ba ku dede ti alfajar yo dodo ti o la oni lo muju ka je sari ani jele nigba ti alfajar yo te ti sumo rara bi en ba je pa lani yen po nje sare o je sare o ehn ama en to je na ko to da si pe asko to ku awon azaru ko do awon sahaba bi pe to mi ba je to ba fi le yo na bo bayi the next ni kini agba ko won pe o ko pe run fun alfajari to ko mo si pe asko to man je sare man suma gan so o shela muhammad sallallahu alaihi wasallam ona asko je sari eni ama sumo iyan di 430 o je sari sari na lo je o din 330 o je sari sari na ni okay o wa lo lara titi to the 5 sari na ni o lo lara titi 530 sari na ni lokun gba ti alfajar nko ti o ba ti yo so iyan e gboro so dada awon kan won mu adada le kan wole kina dada le na ona ni pe iberu se won bi ta ba ni kawon lora sari jije o le mu awon ko sinu ije sari nigbati alfajar ti lo so won agbe bidi anan pe ni al imsak ni pe won ti kora duro ni bi ije ni bi imu ko to pa alfajar yo won ti kora duro won le fun bi alfajar yo bi apere ni o bi 5:50 lo yo to pa salatu khairu min annam I want to akura duro ni kan bi 5:30 pe 30 in 20 minutes si gba ti o fi yo yen ni yi ka kan fi le pe ihtiyatu pe o le je lara alfajari gan ko ye mi he ko ye mi abi to le je lara alfajari awon wa fe ko je lara o mo le je le ma je en ka koko fi le eyin ni utaku nasu alquran alkarim wala ba allah subhanahu wa ta'ala wala ni wa kulu washrabu hatta yatabayyana lakum hatta yan gayani tabayyunu bayasi ni itumo ni pe ti o fi da yin loju to tumo si pe a ma je a ma mu titi ti o fi da loju pe الفجر الصادق الفجر يودودو فتيلا سلام اثارو بو نبا لو ونو فاتل باري انو نو اون صحابه تو داز بي اون مي وان ما جن وان ما جن دي بي مو في جن دي لما نبا تو باي تي داون لوجو مو في جن دي لما تي ايمالو وان تي كاكري باي اه اشين جن حتى يتبين لكم ko sin defe mo won se pe ah e ja nje mo bayi so hadith ta nabi sallallahu alaihi wasallam ti e ba nje sari lowo ta wa gbo tun won pe nu to nje sin be lowo wa ka ma jule ka bi abukata wa ninu re awon afa enu ko lori hadith ye okay lodo awon tun gbo pe hadith la lafiya na ni yi so afikin ya qaddara re tori pe ta ba ni pe kíyàn bí abukata ní oníkàlù fẹ bí abukata oníkàlù tó fẹ bíyà níbi oúnjẹ ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìdí wo fẹ bíyà kọ́lé mi fẹ bíyà bẹ́ẹ̀ ìbíyà tèmi sì bí òkèlè kan ni ìbíyà tìṣe sì ń iṣu kan ni ìwọ ti ẹlòmíì kò tẹ̀ sí bẹ̀rẹ̀ rárá so ẹlòmíì padà jẹ dago mẹ́jọ àárọ̀ so lóbi dasí pé ojú tó bá ṣe àlàyé táwọn afá mi mú wa ń bẹ̀ tún tẹ́mi sì rí pé ó fi ní lọ́kàn balẹ̀ ọ náà ni pé tá a bá ti mọ̀
bo la se ni fi hadith yi kolu aya yi ta ba ti mo pe n to perun muadhin to perun irun ti won pe eni yen yi o ma asiko irun o ma agba gbe si ko ta en to perun yo alfajar ji lo to ba ti ri be eh n ti ma n be lowo re wajule ti ma n be lenu re o po to ba ti gba to because yen lo pelu aya hatta yatabayyana lakum tabayyun re ti waye sugbon ta ba won pa en to perun yi o sunmo kasko rumati wole ah o de lai le lori tabi ko ye mi eh eh tete bi abukata re ninu onje kete bi abukata re ninu onje yala e to me lenu da be to me lowo re kete bi are ko si pare be so ona da fi le yanju e ona le ye amo yi pe pe ya na oro le ale ye ro won fa mi pe eh to ba nbe lowo wa a woro jule ah in to ba nbe lowo wa elemi o kele kan be lowo re elemi itan ma lo lo gbe dani elemi itan chicken itan awo lo gbe dani esin mo jule nti eje tan gan yo gba 30 minutes amọ to ba de niyan loju wi pe anirun ti won pe ise won pe irun gege bi pa ko irun ti wole a ri lai le lori aya yen la lo aya so awon asaru po lori awon sahaba ko da omi nu oni amọ mama ti le kun mari to mi ba di to ba di to ba pe ji bayi ko ni ko wuta aka ti window ni aka ti gbogbo mari yo amọ je sari to ba je tan eh a se okay ta ba yere na ya wo go je lo so a se gbe ta be kini ta ba yin o ti de na ni so ta ba yun ni ta ya kunu yen gboro wa nbe so to ba ti da wa loju pe alfajar ti la a le to lati je lati mo tori pe lila alfajar yo lododo o ni ibere awe a e si jeun ngba ba ti wa ninu awe وقال وعن سلمان بن عامر الضبي عن النبي صلى الله عليه وسلم قال إذا أفطر أحدكم فليفطر على تمر فإن لم يجد فليفطر على ماء فإنه طهور رواه أحمد وأبو داود والنسائي وابن ماجه والترمذي وهذا لفظه وصححه ابن حبان والحاكم وقال على شرط البخاري ها حديثي انو كل ده هو عفوا ما حديث لوري ادي نوت لا دي سي او ضعيف او لي دادا يعني بي كو سي غبارا لي كو سي لو اس نو تو ني حديث ان كو كو سي ابرو ني به علي لو سو ايه ني يي لو ده هو عفوا اوان افان فقها wọ́n a kà kún nínú àwọn ahadith al-adab ahadith al-adab ni yín kódà nígbà míì tó bá lẹ ló bọ̀ tẹ́lẹ̀ pé ẹ̀kọ́ ló mú wá kì í ṣe ọ̀rọ̀ ìbádà so àwọn afáàmọ́ ń gbára lé wọ́n á lò ó pé ẹ̀kọ́ náà kún ni so ló dá sí pé agbọ́nrin ẹ̀kọ́ ó fẹ̀ ju agbọ́nrin ìjọsìn lọ agbọ́nrin ìjọsìn jẹ̀mọ́ àlẹ́ ìjọsìn fọlọ́run àlẹ́ ìjọsìn fọlọ́run allah subhanahu wa ta'ala àfi ní káàbí ìjọsìn fún àdínà náà bí fìjúwe fún wa àwọn tó bá ti di bí ọrọ ẹkọ ọrọ ẹkọ lọ ó lọ níbi pípẹtọ àdáàbò ni irṣáàdì ni irṣáàdì ni yìí wọn ní nígbà míì kò sáburú ńbẹ bá dì sí bá lẹni yìí tá bá dé pé ó gbé ẹkọ dání wọn ní kò sáburú pé ìyẹn lè lo hadith ilé àwọn àfáà mi gbà ìpàdé sí ti ó wà hasan òun náà ni wani anabi sallallahu alaihi wasallam wani idan after ahadukun wani ba ta ba fe tunu yin ba tunu ba ti wo ta fe shinu fali yuftir ala tamrin ka shinu lori gini lori dibidun dibidun wo gbigbe tamru dibidun gbigbe na gbigbe eto ba tutu ona ko nuru tob ka wa gbigbe ka bi tunu fa illam yajid fali yuftir ala ma
tabari katuno pelu omi fa innahu toho tori ko mi nko in to ma onani so lu das pe eleyi lara adabo ni ti ma be tunu debidun in to da ti en fi tunu onani omi in to da ti en fi tunu osan to da ta fi tunu ni bo de das pe awon asaru mi na wa to fi ni le bi awon sahaba ridwanullahi alaihim wa ma fi debidun wa ma fi tunu so lo fi de ada wa muslimi tipe tipe mo ba fe tunu a ma wa de bedun mo wa de bedun eh so awon pa tan gbe pe o le awon o ta ko pe yan yan se lo koye awon gba pada de si o lalafia won ta ko pe pe ki yan fi de bedun tunu won ta ko amon ni bi ba mo si egba wa de si ibi toro wa lodo tun won le ye kama ti wa so awon tun gba pada si nko o lalafia awon ri pe النبي صلى الله عليه وسلم لارا اتصلنا تموا فوا هناني الي سو انت عارفين تون اونوني اتونو ميدي نيمبا اي باي شالاي اتونو مي تون لي كاتونو بلو بيتو انت اغبورو سي لاسو كو تا با نغبا وي كاسي اتونو كانو نغبا اورون وو كاجي دي بيدون ابي او سلاموني ابي كيني كان هي اجي ati tunu niye itunu kan niye fituru nan itunu elekeji o na ni ka jeun yo ka jeun yo so akwara de bi hadith da nabi sallallahu alaihi wasallam fi so pe man fattara saiman man fattara saiman so taftiru saim o ni ka fun alawe ni nju je laje yo ke kan se ka fun de bi nu a fun de bidun otutunu ama ko ti je yo so de awon asbana bi sallallahu alaihi wasallam awon separate la ni pe otunu ati pe o tun fe jonje mi awa separate abi eta an pe ni otunu ye ni normal onje lodo ti tun won ni gbanu mo lodo ti wa last pa awon yen ni awon kan ni le yoba etunu ba tunu ta te ba ki mo gribi e se wa je e de gangan so awon ma pa po ni so lo de ko ni le la ruba wa ni yi won ko gbo pe ko soju kan na de bi no wa ni tun gbe fun o ire se o wa nbe mi ki a wa nbe won gbo pake soju kan te fituru so he mo ni but then do for end bidun to fi sinu wona ma gogo ti fun lo nje abi o ti fun lo nje ma da dilal lo ala de be sinu ele fun de bidun o da fun de bidun ko wa dundu pe ah ma je kankan mi mo leyin ah o ti fun mi lo nje so igban si ni yi ta won ba tunu itunu titi won o ti duro fun onje jije but law do titi wa ama separate re oni so that must be tabani eyan tunu lede yoba mejeji na lo ko si o tunu o break yenu re ko je ko mu lataro o wa fi nkan senu ama leyun ni o pelu tunu ti sharia pe yan ti pariawe ama ko lo ni ni lo sharia pelu ntan pe ni al iftar gangan piyan fun yan lo nje abi fituru piyan ti jeun gangan ko lo to tot mo so pe awa ta ba la niyan ara to ba fe gba lada te fituru sahim e ki lo gbe kale fun wa e ki ti debi nu wa nbe ba ti je debi nu ta sinu tan awa je ko kuna وقال وعن ابي هريره رضي الله عنه قال نهى رسول الله صلى الله عليه وسلم عن الوصال فقال رجل من المسلمين فانك يا رسول الله تواصل قال رسول الله صلى الله عليه وسلم وايكم مثلي اني ابيت يطعمني ربي ويسقيني فلما ابوا ان ينتهوا عن الوصال
واصل بهم يوما ثم يوما ثم رأوا الهلال فقال لو تأخر الهلال لزدتكم كالمنكل لهم حين أبوا أن ينتهوا متفق عليه واللفظ لمسلم. أبو هريرة رضي الله تعالى عنه أني نهى رسول الله صلى الله عليه وسلم ولا نبي محمد صلى الله عليه وسلم أنا بيقو نهى نهيوني شو عن نهيو يكتدي التحريم إلا إذا جاء صارف دانا باتي كونكا أبالون كونكا إنتا مربو يسي وناني كيني حرام أفي تينكا كان باواتو نكيشي حرام ني إيه ني موكي فهان جمهور وان فقهاء وان وصولي علماء الوصول وني يعني بيا كان بين انا وفانا ها تو شبنا هايو انو كو بو كي كوني انت ابورو شي لان بي اترك لان بي نهي ولا نبي صلى الله عليه وسلم انا بي كوف انا لي وصول وصولو كان بي كوف واني كافي اوي تاغبا كما واتونو كوافي kife bi aija imu lori awe ojo kan ni ko wa ka ma ba lo de bi awe ojo keji awe ojo keta awe ojo kerin igba ti o lala we solo ni so ye sunna ni ka tunu eyan wa tunu ngba orun ti wo to o ba kun ti ri e pe ohun continue ohun ti bẹ̀rẹ̀ awẹ́ tọ́lá kalẹ̀ iná ń pè ní aliwi sọ́ọ̀lù ẹ̀rí pẹ̀lẹ̀ iná nìyí ó tako sunna nabi sallallahu alaihi wasallam nípa kátunu ìyẹn ni káṣínu àti nípa kájẹsàárì sọ nabi wa kọ̀ fún àwọn apá kan náà àwọn sọ̀hábà tó túmọ̀ sí pé ìpínlẹ̀ onípa àwọn sọ̀hábà máa ṣe nǹkan báwọn wọ́n máa ń ṣe wọ́n máa gba ọjọ́ méjì lera wọn láì túnú fàkọ́lá rọ́jù nílùú mùsùlùmí wọ́n lẹ́nìkan nú àwọn sọ̀hábà bá ní fa iná kẹyà rọ́sùlọ́ lọ́ọ̀tù wá sí ní tó kọ̀ fún wa yìí wọ́n náà máa ń ṣe kọ́lá rọ́sùlọ́ sàlọ́sàlẹ́m anábì ní sàlọ́sàlẹ́m wà áyè kún mẹ́fìlì ta ló dàbí èmi nínú yín ìtumọ̀ ẹni pé bẹ́ẹ̀ ni mo máa ń ṣe àmọ́ mi yàtọ̀ wà áyò kún mẹ́fìlì ta ló jọ mí ìní àbí ìtòyìtò ẹ̀m ní rọ́bí wọ́yàsùkì ni ọlọ́run ọba mi a máa fún mi ní jíjẹ mímu báátà ìtumọ̀ báátà ni tamalu ń fi ìlí bẹ́ẹ̀tù nílé báátà ni kéèyàn sùn bí kamanjú ká spend night níbi kan náà ń pè ní báátà lọ́fọ́n máa ń pè ní almabit bí musdalifa fún àwọn alálàájì tọ́ ẹgbẹ́ wáyé lẹ́yìn fi rìnlẹ̀ bẹ́ẹ̀ panabi sallallahu alaihi wasallam ní ìní abiitu ìyẹn ni pé ọlọ́run ọba mi máa ń fún mi ń jíjẹ mímu mọ́jú yẹn lóru ṣọ́kẹ́lẹ̀ àwọn ẹgbẹ́ wa mi ò gbé abitu ó ní fa ìnàmá yóò tẹ̀ ẹ́m ní rọ́bí wẹ́yàsìkì ni ọlọ́run ọba mi fún mi ń jíjẹ ó ń fún mi ní mímọ́ nam jíjẹ mímu tọ́lọ́ ọba fún nabi sallallahu alaihi wasallam ṣé jíjẹ ìsí ni jíjẹ pé oúnjẹ gangan àbí ọlọ́run kan jẹ́ kó yó títí ọlọ́run kan jẹ́ kó yó ọlọ́run ò fi bí pa ọlọ́run ò jẹ́ kó fílì ẹ̀ so méjèèjì náà làwọn afáàfin rìnlẹ̀ àwọn kan sọ lẹ́yìn àwọn kan sọ eléyìí àmọ́ kókó ọ̀rọ̀ òun náà ni pé anábì sàlọ́láhùn wa ìhòsẹ́lẹ́m kò gbá wìsọ́ọ̀lù léyìí tí ó hàn sánà bí pé òun ò ṣe wìsọ́ọ̀lù òun ò gbá awẹ́
ni ma npe yoruba agbayipo won ma nlo kan na fun agbayipo na ko gba awe agbayipo ṣugbọn loju awon sahaba awon re bo ngba awe agbayipo tora awon re ko je awon re ko mu won ne ko yi won pe olorun ba mi fun mi dije o o fun mi ni momo tetiye lo da spe e gba to fi abitu to fi nle yi o yanju oro ju e ti o mu abitu wa lo turba nabi sallallahu alaihi wasallam olorun abo ni ma fun dije losan mu abi ona ngba ba se ngba we ni ṣùgbọ́n táàmì tí ìyàwó wa tó yẹ ká ọjọ́ yẹ kí gbogbo ẹni àgbà gbogbo àgbà ẹyẹ ká jẹun òyìnbó kàná bíi jẹun ó wá máa wọn náà wọn aláwọn náà ò ní jẹun láì mọ̀ pé ànábì máa ń jẹ ó sì máa mọ̀ ọlọ́mọ ń fún jíjẹ ọlọ́mọ ń fún ní mímọ́ tó túmọ̀ sí pé ẹni tí àwọn sọ̀hábà tí wọ́n rí bá nàbí ṣe làwọn náà ń ṣe ó bá tẹ̀já sí pé ìdàkejì tí wọ́n rí òun náà ni tó nílẹ̀ falamma abao anabi kọ fun won awon apa kan gbọ awon mi o gbọ falamma abao ayantahu anil wisal to awon ti o ko awon ti o wa ju awe agbada yipo ti won fi le to tumo si pe won o ri nahyu yen bi nahyu kini tahrim won o ri pa nabi sallallahu alaihi wasallam anabi se kini yen lewo fun won wọ́n rí pé nígbà tí ìyẹn bá ń encourage èèyàn tí bá ti gba ọ ẹ mọ́ sínú gbọ́dọ̀ má rẹ̀ gẹ́gẹ́ bíi haramu ni àwọn sọ̀wábọ̀ tún ní tẹ̀síwájú pé àwọn fẹ́ máa ṣe àwọn gba ọ ẹ agbára ipò wọn lọ́ba allah subhanahu wa ta'ala ni ma atakum rasul fakhudhu wa ma nahakum anhu fantahu ìròyìn sì bẹ lára àwọn sọ̀hábà ma àtàhùn rasulullah sallallahu alaihi wasallam akhadhubi tó bá mú wá fún wọn ni wọn gbà tó bá sì nìkan jùlẹ wọn jùlẹ kí ló wá dé tó wá jẹlé ilẹ tó túmọ̀ sí pé wọn gbọ́ yé nínú ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam pé eléyìí ṣe náàyò tàrímù kí ṣe ń táwọn ó ṣe tọ́nà òye fi àjà wọn pé ànábì kan fi látara ìfẹ́ koye lo fi ẹ ma ṣe ẹ tunu tó mú wọn nìyẹn tí wọn fi fẹ́ fi ààwẹ àgbàdo ayípo kalẹ̀ tọ wa sọlá bihim yaoman wọn nígbà tánábì sàlálà sọ wáyé pé wọn ò fi lẹ̀ ó wá kún wọn lórí ẹ̀ ókè ẹ mọ gbàdá ipò ìwọ̀n abáyín gba gbàdá ipò lẹ́nu fúnmẹ́yàwọ̀mẹ́n wọ́n tún gbàjọ́ kejì anábì tún gbà pẹ̀lú wọn fúnmẹ́ra olè ìlàl mọ̀ tó yá oṣù wáyọ̀ tó túmọ̀ sí pé kò sí ààwẹ̀ mọ́ kámágbàgbé anábì wa muhammad sallallahu alaihi wa sallam ramadan mélòó ló bá láyé ló gbà mẹ́sàn-án tòtí so ìkan nínú àwọn oṣù ramadan lára tó ṣẹlẹ̀ mẹ́lẹ̀ lé bàtà oṣù wáyọ̀ tó túmọ̀ sí pé kò sí ààwẹ̀ mọ́ ramadan mọ́ fakal anábì wa sọ gbólóhùn kan olùlàwùtà àkàrà ìlẹ́àlù làzítùkù tó báyìí pé oṣù báyìí ti lé ní oṣù tuntun tí ò bá yọ ni ìmọ̀ báyìí ẹnṣó ṣẹ́gbọ́ yé ẹyin ni ó padà sùn torí mo ní ẹ filẹ ẹlẹni filẹ ó yá ẹnìṣó kásìmọ gbàgbé anábì sílẹ ní tó ń fún yíyé tó ń fún mọ ló padà sùn wọn onílà ọtá àkàrà ìhìlà tí tó bá pọ oṣù bá yọ ni làzí tukùn nítẹfẹ jẹun ìwà nù yín dáadáa àwa sùn yín a sùn yín wọ́n ní kalimuna kìláhùn hìnà àbáwò ayẹ̀ntàwò anábì fẹ́ jẹ́ kán mọ́ pípẹ́ pípẹ́ fi kún wọn lẹ́kọ̀ọ́ fífi bá wọn wí pé tí n bá ti ní ẹjúlẹ̀ ní fáfàánú yín náà ni tí n bá ní ẹmúwa fáfàánú yín náà ni sótúmọ̀ sí pé ìyókè fojú kéré súnà
تتي ايفودو كيري كورا بري بي سي سي ري كيري يي ني بي نتي يو كالافا واتو نواتا في سي او كيري ايفودو كيري سنن النبي صلى الله عليه وسلم بوغو سنن النبي باتا عافيا ني العافيه ني ايرون اون لو بادي كو سي ني رامبي كوري سي بو سي با سي نيبا ني فيسن تو تا لا فيسسين ا في سي جوسين ا في سي بادا جمام to e gbolohun di won ti sunna mu wa o na ni koni ko ni raba wa sugbo ta ba ti ni emi ijosin ju emi ataasilo ikose anabi sallallahu alaihi wasallam amanira walara amanira ke si reyan ti en ba mo lori sunna ke re o to ni pe yan jo le o e po le ni yin ko si be se se ole na la lo ma je eni to fe se ti en ba mo to mo lori pe de diala bana bi se mu wa sallallahu alaihi wasallam wallahi kunire to ba ni kan se kunire ama ti en ba ti fe se ju be lo yo re ni ye anabi sallallahu alaihi wasallam ite ba le gbe ninu se o ni e ma se fa inna allaha la yamal kole su olohun beni inu le mo kini e le kinu ko wa su olohun e le gba ko wa su eyin no ya su flubres bi irun gba we to lo fi ke muhammad sallallahu alaihi wasallam wallahi ron lo bade ko sin rambe sin rambe a je sari onjo san la ni je to ba dale a tun je a je sari to ba wo ni o je mo je kan kan so pe dadan ni ko fi de mi dun je sari iro to ba wo kura to ba be sinu gan ni yi bo ba ri de mi dun o le fi lo eba eba nla laska bo gele te dun bo yan mo ko sinu ati gba we so eni ko ni so mo pe dadan ni de mi dun ni ko fi je sari o na ni ko fi tunu ara do ba si ro elorun ni nabi sallallahu alaihi wasallam won fi debidu je sare won fi debidu tunu awon larba wa gan won mo don je be manesi resi ni resi na fi je unju na fi je sare na fi je ko de sin to tako to tun mo si pe ko si ni ra bo se wole ko mo ninu awe na ya wa ni si ni na ke je bu ka le ba mo pe ah awon talika na je ya talika gan gba we talika gan we won go gba we eh e just ni olon la alla kun tattaqun won ban to lohun to mu wa nu ko ni to lohun bere lowo wa o na ni ye so e kojala ko da de shoki sawmu alwisal awe agbada yipo ki se sunna nabi wa muhammad sallallahu alaihi wasallam eni ko wani ma ale le pe bo ta nabi na anabi se lati le fi ko awon yen le ko ni ile da se pe awon afa mi nigba to nsa la ninu hadith yi won ni nigba mi yen le fi ebi ba yen wi ebi ta ma mo pe ka fi bi ko le ko nu je ku la ka ye ko street ka fi bi ko le ko titi ka fi ebi ka fi ko yen le ko ka fi ba yen wi ìjọba fihàn sẹ́wọ̀n wọn ni wọn fún olóúnjẹ lásìkò ẹ̀wọ̀n jẹ́lè rẹ wọn pé lára táwọn fi kọ́ ẹlẹ́kọ̀ọ́ náà ni pé ìdúró ìkọ́ ẹlẹ́kọ̀ọ́ ebi jẹ́ kan ebi ó jẹ́ kan so àlàyé eléyìí ní ṣókí òun náà nìyẹn wọ́n kọ́ọ̀l wà án hu yàní wà án àbí òré rọ́dìyàlláhu tààlà án hu قال رسول الله صلى الله عليه وسلم من لم يدع قول الزور والعمل به فليس لله تعالى حاجة في أن يدع طعاما وشرابا رواه البخاري النبي محمد صلى الله عليه وسلم من لم يدع قول الزور ولن كني لكوني لبني تواني نواوي أبي رأي أبي نافلة تقول باي جنسي قول الزور أورو ọ̀rọ̀ irọ́
أوريكي والعمل به أبي شيكي يشيرو يواري يوايكي يوارو فليس لله تعالى حاجة قل الله بأ الله سبحانه وتعالى الله ننتيو في أي في أن يدعو الطعام وشرب أي جير أي موري الله ونبا تاري سي بيوانو تو سي هبه تو تما سي بي قول الزور عمل الزور أوريكي أورورو أورو يرو يوايكي يوارو الزور أوناني باجي أما وانين أورو أما وانين أوشي يمان فووشي يمان في بوشي تو أنت أكبرو جنسين حرامولي تو تي أبا واكشي تنو لو شيني تو لو شيني تارا لو شيني ينو آوه شيني يلاوا بيو لاوه جمهور العلماء أهو لو لوري بيبي أرطى نبي محمد صلى الله عليه وسلم صحيح أنجا كوي ويبي لا دا لا ويني أوديكو أني أليبو أولي لا ليبو Olorun gba awere. Ama awere nko o lalebu. To tumo si pe awere oja. Jumuru awon afao ka kun ninu awon fatirat as-siyam aw as-sawm. Won ka kun na won ti ma bawe je. Ta fi so pe niyan ko yo san bisi awe pada. Sumari na awon afa. Gege bi Ibn Hazm al-Andalusi rahimahullah atawon mina az-Zuhriyya. Tawon ni tanabi soy oro to clean be ma ti jere ike to soro ike to wa baje to soro baje to paro nawe awe ti baje o ma da awo jo e bada but oro ti oro ta won jumhuru yen ni oro won clear to clear to ri pe n to fi clear o da ni pe oro ike abi weke abi wa baje to le waye ninu awe ori ran ni iwa baje to le waye ngba ti e ma ngba we lowo ori ran ni awon yi ti o ba we je to si ni itaran anabi wa muhammad sallallahu alaihi wasallam ushalai lare ni aljuma fi nahar ramadan iwa baje ni olon ba se lewo ben lare ki e mama jeun eni ba mama jeun to mama jeun yo da wa jeun pada to ama al qul zur amal zur ilayuni ari into so idapada re beni e bodo da pada ari to ferele esi ma won so yiri ya ni nta disi ba ti gbe wa to han bayi ohun la ma n dimu to pa won fa yi le fun kiyas to ba ti han bayi gege bi ibn hazmi shi so ninu tirare al muhalla mata nabi sallallahu alaihi wasallam ni la yablughanna ahadukum fil ma arrakid ẹnì kankan nínú yín ẹ gbọdọ̀ mọ ọtọ síbi omi tó dánú gún jùmúrù ni a gbọdọ̀ lọtọ̀ síbẹ̀ èyí ò mọ̀ kọ́ alẹ́kọ̀ọ́ yìí pé ìtọ̀tà àtọ̀ sínú korobá a gbọdọ̀ dá síbẹ̀ àbí àmọ́ ibn Hazm ni a gbọdọ̀ tọ̀ síbẹ̀ ó wá fakọ̀ jùmúrù níbẹ̀ àmọ́ kò sáburú a lè tọ̀ sínú abọ́ kalo dabe tabare wa re pe ori so eh o do ti so anabi o ni amo da to sibe nton so fun wa ni ke ka ma lo to sibe o fa ni ah ke se iwo gangan nan so ito gangan ni oni illa la ri ito gangan
tori oro sale fo mi se mara abale fo mi se mara ni isu ke se wo to ba ri be to o wa da to sibe ni o mi o ni se lo fun imara mo o lo to sini o lo da sini o mi ni o ti na jasa ito ti na jasa o mi yen niyan o ti so de gbe niyan anabi sallallahu alaihi wasallam oni bikiru oni athayibu to imar edo ti lo ko ri tu o ti kokoko kale tu won fe ra mo won pa lase ko lo mo ko wa ni wal bikru tusta'dhan ere ti won ti lo ko ri dudolo tusta'dhan won agba yan dare ni ngbo shuwa na ni fere abi shuwa na ni fere oni ma se fatafata adade ni amu like euro bi to ma se ba ni ko da bi o ti lo kan fura si pe o re ko mo tin se ran tetele to re pe ke se adamo mo ni yan niye adamo mo ni pe omo ti o ti mo tan pe lokunrin do to lo ko ri ta ni ti ju ehn eyin mo wa fa ta ma nbere pe so ni fe si yóò kàn máa rẹ́ ni kò ní sọ̀rọ̀ wọn ni sọ̀rọ̀ arábìwá muhammad sallallahu alaihi wasallam ni wà sùkúùtù ha bó ṣe dákẹ́jẹ́ tí ó sọ̀rọ̀ yẹn nìyí jawaabu wa ó nífẹ̀ẹ́sẹ́ nìyẹn ni o torí pé tó bá nífẹ̀ẹ́ báàbí ẹyọ ọ ní ṣàpákó yóò wà fárúgbó ẹgbẹ́ yín yóò lahùn tọ́ ṣe pé arábì sọ pé wà sùkúùtù wa jawaabu wa ìdákẹ́jẹ́ rẹ̀ nìyí òun ló tọ́ka pé ó yọnu sọ ènìyàn àbí ibn azim ní tó má bíi pé tó bá fi lè sọ̀rọ̀ pé òun nífẹ̀ẹ́ sí kò nífẹ̀ẹ́ sí ni tún mẹ́ torí pé kò gbọ́dọ̀ sọ̀rọ̀ lọ́dọ̀ àwọn jùmúrù sí nìyí ẹni tí ò yẹ kó sọ̀rọ̀ tá a fi gbà pé ó nífẹ̀ẹ́ sí tó bá tán bẹ́ẹ̀ ni mo nífẹ̀ẹ́ sí wọn ọ̀rọ̀ àwọn jùmúrù ọ̀rọ̀ yẹn tún kan kínní yẹn nípa pé àbí ẹ pé bálàkà ìmú bẹ ẹ dé ẹ kó tijú àṣọ nǹkan o bẹ́ẹ̀ ni mo nífẹ̀ẹ́ sí wọn mo nífẹ̀ẹ́ èmi náà nífẹ̀ẹ́ wọn àwọn jùmúrù gba ẹ pé n tó ṣe ẹni yìí ó tún kan pamọ́ pé àníṣe ẹni yìí àyọnu ṣe ra wa ibn azim ni tó bá fi lè sọ báwọn kò sí igi mọ́ pé ọ̀rọ̀ tó sọ yẹn ìdàkejì lágbàgbọ́ pé òun ò ṣe mọ́ torí pé zọ́írù àdìsí wà sùkúùtù wa jawaabu wa títí lọ́dọ̀ tí ibn azim wà sùkúùtù wa kíláà ti pé wà kóòlù ha títí rọ́fùdù ha ni tó bá ti lè sọ̀rọ̀ báyìí ó ti dá padà ní pé òun nífẹ̀ẹ́ sí mọ́nu so n tó fa tí ibn azim al-andalusi rahimahullah táwọn fi wò pé kóòlù zoro amalu zoro ima bawo eje ben but ito leke oni oro awon jumuru awon fa ni akiyesi oni kaluku wa ta ba n gbawe kuruba ta ba n gbawe ramadan luto ramadan nikan lo mo ni hurmo yi pupo latara osu baba n gbawe mondays thursdays nafila lo n gbawe ayamul bilu ba n gba na niyi awon kan ti o ye ka se ta ba n gba ramadan na niyi ko leto ka se won gba bá ti awẹ́láwẹ́ ń jẹ́ ramadan gẹ́gẹ́ bí oṣù òun lápọ́nlé títí ẹ̀ lọ́tọ̀ ṣùgbọ́n àpọ́nlé tí àwẹ̀ kan ó gbà ti ní gbogbo àwẹ̀ náà ni ó ní àwọn má ṣe ibẹ̀ náà ni má ṣe ibẹ̀ àwọn tá a lè ṣe ńbẹ̀ náà la lè ṣe nínú gbogbo níta bá ti ń pè ní ìran àwẹ̀ so amalu zoro lára ẹ̀ kí ẹ̀ máa wo wọ́nranwọ́nran máa wo owókúwo gba bá ń gba àwẹ̀ ni òfin pass time ni àbí kí ẹ máa títí gbọ́ àwọn ọ̀rọ̀ tí ó da so a máa ka alukur'an a gbọ́ alukur'an a lè wo lectures ó lè sùn ṣùgbọ́n sábúrú mbẹ́ ó lè ṣeré eré ìdárayá ìyẹn lè play game lórí fóònù sábúrú mbẹ́ wọ́n tó ń gbá wọ́n play game kí ló sọ pé kí máa lọ gbá bọ́ọ̀lù ńkọ gbogbo ẹ̀yẹn nìyí ẹ̀sìn islam ò takò
ibajebe la yokuro ibajebe woni ta boroshi wa qal wa an zaid ibn khalid al-juhani an an-nabi sallallahu alayhi wa sallam qal man fattara صائمه كتب له مثل اجره الا انه لا ينقص من اجر الصائم شيء رواه الامام احمد وهذا لفظه هو ابن ماجه وابن حبان والنسائي والترمذي وصححه عن ابي محمد صلى الله عليه وسلم من فطر صائما ولان كان فطر تفطير الصائم ene kan don gba we lokunrin lobirin yala olowo ni abitalika ko mona na ko je talika la ma wa pe afa fatora sagboye yen ma fatora en ton ni kapa boya invite e ko wa tunule wa aba pade ninu moto aba pade ni restaurant aba pade ni maslashi aba pade ni hall aba pade ni mall asimo pe ni yin gba awe aba fatora re teftiru be yen yi ohun ni ka fun ni onje ti o to je ka fun ni onje ti o to je ki se ka kan fun de binu a mele mo fun meji egbe kan so je beta ah allah mo dupe o na ti fatora so o fatora so imo tori ohun gan mo pe wo gan mo pe o ti fun lonje o ti fun lonje so ani ki e ma fun yan ni debi dun ko fi tunu ka ma fun yan leso ko fi tunu o da ise olore ni mo to pe laada ta gba lero nbe ta fi fe ta fi fun won niyan ah ko ti pe so teftiru saim in den ye ti o je to ah alhamdulillah mo to wa yu bai eh eh ko ti fatora re niyan eh ndan pe ni teftiru sahim onani ye ikan se kakan kara de bidun be ba ra de bidun so slashi agbalada ama ti se teftiru sahim to ba ra de bidun ton o tun wa ni ko tun gbe koko wa ati akara dide mo ba je de bidun to misinu mo ba kinu tan ege bi asa wa o fun koko wa mu ikun wa le o mo ko yes ona badan leleyi teftiru sahim ni abo kan fun yan de bidun abo fun losan abo fun ni apu eh o wo lo je ko tunu aman ta disi nso o ti se so nabi sallallahu alaihi wasallam oni man fattara saima ulal kani ti o ba bo alawe kutiba lahu lati le sinu lati le donje sinu yóò gbalada ọlọ́run kọ fún mithla ajrihi dede ru lada ti ẹni tó bọ́hun tó gbà tọ́lọ́run san lọ́lọ́run san ilé ilà anahu bó dẹ̀ dasí pé láyàn kùsùn mi ni ajr saim ṣe èyí ò ní dín kankan kù ní lada aláwẹ̀ tó túmọ̀ sí pé aljaza mi jẹ́ sílẹ̀ amalu àwẹ̀ ló gbà afifa tọ́ra rẹ̀ ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ lára tó wúnú orí lọ́lọ́run fi sàn wá lẹ́sàn lọ́lọ́run sàn wá lẹ́sàn látara rẹ̀ so ilé nínú iṣẹ́ olóore ní jẹ́ ká lójú kòkòrò wọn ká lù kó wá ká ṣe ọpọ́n dandan kí gbogbo ẹ pé gbogbo àwẹ̀ náà nìyàn lè ṣe ìtagbára bá gbé ni àwọn lárúbọ wá sí nìyí ah wọ́n gbìyànjú pọ̀ wọ́n gbìyànjú ah mi ìmọ̀gbà tó bẹ̀rẹ̀ o ṣùgbọ́n nígbà ìgbà tí mi ti mọ ìjọba saudi arabia monday kun lọ kama se teftiru sahim ninu mọṣalaṣa anabi wa muhammad sallallahu alaihi wasallam ninu haram makki every monday and thursday awọn lo mi gan je man se nti e ji je kado kora kado kinu ni kado kinu ma ti pari haloko bayi esegese ma ti tẹ iwa ah wọn ti gba bọ kalẹ owo naa le gugu e bo ba te si bo ba te debe o le gbogbo ẹ ti wọnú orí debi dùn bí abi mẹta àbí bi mélòó kan wọn kò sínú abọ wọn fi juice milk á wà ń bẹ bisikíìtì á wà ń bẹ kéèkì ó wà ń bẹ adìẹ pẹlú chicken oní wà ń bẹ
جاءوا هو بالي تفتير الصحيح وناني الحمد لله عارف بي لا وجوكا كناني او انا منشي كسابورون بي كينيا انكوريج اوني كينيا شي كسابورون بي كان وفا انكوريج اوني اها با اشي باي اشي باي اشي باي كسابورون بي ilé ya to si atasodduk bi mo fe se sara ya to yele fatora alghani asaim olowo oni kapa o lagbara si le bore sugba ba fe gba lada pe ah o je lodo mi so wa le gbalejo a le bore wa ko wa jeun atunu le mi o asebinu eh saburun be in fact en ta ba pe gbogbo wa tunu lodo wa ni to ba ti de eso ko to de ko di lada ti wa ku chocolate awa gan la fe fatora re so ko saburun be ama akisi gboro waye to gboro waye ni awujo wa tori pe kolon ko sanu ni ọpọlọpọ nkan la ohun eyan a n fẹ loju lawujọ wa lafrika wa ti gbe ọrọ yi ti kaafu naa ni ti kaafu a n sunmọ ẹsẹ yẹ mọ gbọ ti kaafu mọ ọsẹ kan 75,000 naira per person ti kaafu 1.5 million ọ wa. Ọtí ń fẹ́ lójú maintenance lẹ pé bóde lẹ pé ewu laburo charge àwọn èèyàn fún kíní ẹ̀bọn fẹ́ agbára yìí lẹ̀ fọ́lọ́ ni ó ti nǹkan mi ti wọ̀ ọ́ tó ní kálukú wa náà ti mọ̀ ó ti wọ̀ èyí ti káàfù dàbí tá a máa ń kà nínú tíra mọ́ tó ti yé torí àwọn sùúrù kan ti gùn tí ò sínú tíra. Àwọn ṣùrùtù tó gun tí ó sinú tíra ẹni ó ti pa ẹ́ ti káàfù nu tíra ẹ ti pa kọ́nà kó ṣàánú wa bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ká àwọn assassins tí wọ́n máa ń encourage àwọn èèyàn kí wọ́n kí wọ́n ti ń pè é pé àwọn fẹ́ ṣe iftar ó dá àmọ́ ó gbọ́dọ̀ lákèsì gidi gan oríṣiríṣi ń wọ̀ nínú àwọn ìkọjáàlà nínú àwọn ọ̀nà gbàlú àwọn èèyàn jìbìtì omi náà wọlé bẹ́ẹ̀ ó wọlé ká mọ̀ sọ di pé àwọn aláìní àwọn tí wọn ò rí jẹ àwọn tí wọn ò rí mú àwọn tí wọn lè gbàwẹ̀ ẹwọn rí tó fi ṣínú wọn fàtọrọ sọ hìm ẹni bá bọ aláì gánàtì pé ẹni tó gba àwẹ̀ tó ṣínú lọ́dọ̀ wa ṣé a fẹ́ gba sọ́dákọ̀ fáwọn èèyàn ní àbáfẹ́ ẹ̀ńkọ́rẹ́jì àwọn èèyàn kí wọ́n mọ orí tó ń bẹ́ ń bi ìbọ aláìní tí ó fi àdè wípé jama kọ́nà kó ṣàánú ni àwọn mi ò mọ̀ jù bá ń lọ ẹlẹ́mìí 3 million 4 million 5 million àwọn tó ń ṣe nílànà tòdodo wà ó àwọn mí-ín-ní yìí wọ́n á ṣe wọ́n á divert owó ń síbò míì nínú àwọn ìwà bàjẹ́ ẹgbẹ́ ní ramadan ẹ̀mí àwọn èèyàn máa ń tutù yìí máa ń rọ̀ wọ́n fẹ́ ṣiṣẹ́ olórí ẹ̀ last year abọ́yàn 3000 yẹ́ ìyàfẹ́ bọ́yàn sẹ́yìn lẹ́ ń bọ́yàn à ń lòmí ò tẹ̀ gbéra wọn gbé ẹni páwọn gangan làwọn ń ṣe ẹ̀yìn tẹ̀ ń gbowó lókèrè tẹ̀ ń bá àwọn èèyàn bọ́ àwọn èèyàn wọ́n máa ní alihamudulayi ní 2023 yìí àwọn èèyàn tá a ti bọ́ ìwọ ló bá àwọn èèyàn bó bá àwọn èèyàn bá àwọn èèyàn bí àwọn kan lásìkò corona àná ni alihamudulayi àti ṣàwọn community láǹfààní àti nínú corona nìkan a spend not less than 25 million lánàá àjẹmọ́ni aláwọ̀ akíbar àwọn ọ̀dẹ̀gọ́ná ṣe
awon eyan kan ni won se duwe pe e ba wa fa awon eyan ni kini e de ka eyan mo pe ah olorun ti lo wa ni sababi pelu iran lowo awon eyan kan o ehn ta pelu duke awon eyan kan o lati le bo awon eyan kan so ise olore ohun ni ti eyan ma se eh ise olore ti eyan ma se ni ko gba to ba lo gbe fafa kan ko be se won na le se fun re kora ko kona gogo wa sima slashi lo gba to ba je pe en to fe fun ni jide mumu alawe ni o gba lada re lodo Olorun Allah subhanahu wa ta'ala wa qala wa an Aisha radhiyallahu anha qalat kana rasulullah sallallahu alaihi wasallam yuqabbil wa sa'im wa yubashir wa sa'im walakinahu kana amlakukum al-irbah متفق عليه ولفظ لمسلم وله عنها رضي الله عنها قالت كان رسول الله صلى الله عليه وسلم يقبل في رمضان وصاهم يا عائشة رضي الله تعالى عنها ولنا دعاء محمد صلى الله عليه وسلم كان رسول الله صلى الله عليه وسلم يقبل وصاهم انا بمن قبل بما كسي عوان يوري وهو صائم بس لواني awe o n gba awe ngba to ba n gba lo wa ma kiss won boya o fi tekete ni o fi ete kan iwaju ori ni o to ti ye aha taqbil oni ko pada ko yase pe fi tekete na n pe ni taqbil kini ye kisi nanu ka fi iwaju ka iwaju ete enu wa ka fi kankankan ban pe be ni ye so shela muhammad sallallahu alaihi wasallam ama fi enu re kan awon iyawo re boyori won apa won enu won wa wasaim nigba to nwa la o wa le to ngba we lowo yen ni pe nkan ni ko ba awe je to tuma so pe ninu awon al umur al mubaha lis saim awon kan to to ta la we le se ni shala muhammad sallallahu alaihi wasallam ama se to tuma so pe wona le kiss iyawo re se wona wa ni kiss nta mo to mo nta ba dara la kan kissin fetekete la mo kakun abi ha fetekete amale de larwa wa o jubelo so awon kan ma se se kan ma kisi quran awon fa ni eleyi ko sakosile fun a ni fe quran ju anabi lo jo awon sahaba lo won yi kisi quran o sin kise na ni yo opolopo ni benu quran ko lo ni ma yo eto pola awon ara pakistani ero sirisi so ai kise al quran ai kise lo nti quran ni so ehn yin ni dan fe nte sin fe lowo wa nu o ba kise o wa ko metan olo shi sina olo jale olo paro ha to ba tin tele nti qurani so nti qurani nti olon pe wa sinu ki won ka mo kisi re so ka kisi ki alawe en don gbawe lokun lobirin ko fi enu e kan enu eni keji abara eni keji to si je eleto sira won abi won je lewo eleto gege bi oko ati yawo abi je lewo baba somo re lobirin omo lobirin si baba re egbon taburo lokun yin so bi ni sira won ehn so ile yin ko ba aweje ko ba aweje bo se wole ko mo o de da si pe ide kan bembe ide kan nbe laarin won wa yubashiru wa sahih anabi sallallahu alaihi wasallam ima bashara nti mubashara
iti siwaju siwaju jima nan pe mo bashara tatiye Allah ni wala tubashiruhun wa antum akifuna fil masajid e ma ma ba won ya won se rate siwaju maslashi me ba se ti kaf to du pe iba se rate siwaju latara pe aniyan pe e fe sumo re ni e fin ba se rate siwaju ko si gba te wa ni sumo re ni haram si ni to Olorun ko e to kire kin to tobi ko ma ba sele wala tubashiruhun wa antum akifuna fil masajid to annabi sallallahu alaihi wasallam to ba wa lawe ima ba shara awon to kire yen annabi man se pe lawon yawo re ko di ma won ko fo won kan lara he ko saburu nbe ko kisi won saburu nbe ko saburu bo se wole ko mo lo pin gba ti jima wo ba ti wa popa ti ro ba ti wole ti ro iyon ni haram ni ye quran ngba mi anabi sallallahu alaihi wasallam so fu kon na ya wore tama nsi alada lowo tama nsi tama wa ni hahidu mo pe won de iro won kan de dada anabi bo si bashara won eyan ni ke se malaika ke se lu janu ehn bi se man se ba le le ngba mi amo shin shala muhammad sallallahu alaihi wasallam ngba mi ni ba mo sa won yawo wa ni ba mo sa won yawo re ama ala ni ala e wole wo so ko sa buru nbe ki ba le le ko romance yawo ko di mara won ko fara kera kan sa buru nbe ko da won awon mejo ba wa lawe won ba wa le ndo ngba we lowo ko ba we je aha jimawu olorun se lewo ati eyi to ni yape enu lare won fa lori pe oke mubashara waye o wa fa khurujul mani aw khuruj alma la robini shawe ba ja bi wa baje iyin ni yape enu be lori yen so shala muhammad sallallahu alaihi wasallam ama romance won ya wo re ngba to wa le en to wa to ngba we ولكنه كان أملككم العرب ولد اسمع النبي صلى الله عليه وسلم اوني جانو تاتيي مزو فون وا ادينا بريامبو ني هي فور بلاي بريامبو سي بي يان بايا وو لاشيبو سو بانا بان سي بريامبو ني وي ما او لي كو ري ني جانو تو دا بي يان غان قيد بين eri mo wa boya fa wa yo mo wa nipa pe ene kan wa ba nabi sallallahu alaihi wasallam pe se mo leto lati ma kisi yawo mi anabi ni rara o leto ni le gba wa eni yen shabun ni shabun leto elemi wa wa agbalagba lohun se o le kisi yawo anabi ni ko saburu nbe tori pe shaabu sha odo shaware o se bere ni o se bere ba ti yan se akidu ni ramadan ku jo meji lo se akidu era kun te ba fe ni fa tuwa pe o le kisi yawo re e ti mo te fun but agbalagba te pe leyan mo ti bi mo mo ti lo bi 15 te se abagbala je bo ti dagba bi 70 abi 60 eh eh ah ti mo le kisi yawo mi ah yawo fe je fe yawo ni baba ah ah iya silifa to mo na ni ah ah ele kisi won tori ba won meji gan won ti lora won debi to lami ko si shawa kan kan to tun le eh to le ko se electricity kankan to le eh won le bi mo fun rawo amo ko dabi iru awon yen ni yin ka awon gan ko to le di pe won sere kolu ogbo ofin olorun onodin onodin eh so le bi da si pe oro ni awon afa mi won ni to ba je si pagbalagba won fi ojo ori won fi se ala
tagbalagba agbalagba ni o le kisi yawo re omode wani but ko le lo be bo de se pe aglabiyan o le fe sumo bo n fe to fe lo e to leke ni oro ni pe eni to ba ti le kora re ni janu agbalagba mi nbe ko le kora re ni janu nta npa ya ko mo sele lara omode o le sele lara agbalagba omode mi na si nbe ni yi o le kora re ni janu iberu ta ni abi nta apa ya ni bi agbalagba a le romode na ni yi ti o kora re ni janu kuro nibe to tumo si pe koko o na ni pe ka kora wa ni janu agbalagba ni atomode ni amo ni to wopo omode tete kora re ni janu tori pe o re ge bi en to tin yawo le ni lara won ala ti o mo la ala ko hun bo mi la sepo yo wa me bena ibe ko bena ibe ko sugbon en to tin yawo le ko ti yawo bi 20 years ago lara won ala ti o ni la to dina se ko la o na la ko hun bo mi la sepo o ti ni yawo wa la lodo e o ti ni yawo nle do das bi en ti mo saba ma nla la pe ohun bobin la sepo ohun le nti o ti mo obirin lo fi je ninu awon ami ta fi mo pe ni nko o ti balaga o ti la kan jaso mu jaso kun jaso sa won na ran bayi gbogbo gba be si ma la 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 ko gbo wo ku wo era kun do ti ni yawo nle omo nlo bi mejo yawo ti je meji meta merin o le ma lala o le ma lala ti kuro laye boko lo tori pe ara ti se so koko o na ni pe atata je se wa le matu ni ka asko ramadan lo boy so o ma nle lati se iyan ko re ni janu tori pe be ba sumo ya wo lo sawe ta si leto to ye ko bi ta si leto ni ko saburu ta ti leto jama o nto un orubi qada kafara be lo no yo sa awe ojo un pada awe ojo un yo sa pada leyin na kafara tun wa ba lo run e le to leke no ro wa fa si yo wa eru yo tule ti o ba ri yo gba awe osu meji lera won ta si ni pipe ku se yo gba lera won leyin na nko to ba teyin o ba ro lorun awawa awon alaini ogota ti o gbo eri pe ise nla awon ni asalamu alaykum e je ka ka mi lo kan si وقال وعن ابن عباس رضي الله عنهما أن النبي صلى الله عليه وسلم احتجم وهو محرم واحتجم وهو صاحب رواه البخاري النبي صلى الله عليه وسلم أبلا ابن عباس إني أنا بشي حجامة حجامة إني كان با إجي أكبر جو إجي لارا وعلاني أكسنس من شلل لين لو يكوني لانا نكيجا أمان ينتقو ركبتي àwọn tó jẹ́ mùsùlùmí kọlọ́mbà wa fọ́nù kẹwọn kọ́ bá dáríjì wọn àwọn tó jẹ́ kẹfìrí kọlọ́mbà ráhùn fámìlì wọn lójú àìlèṣàdúrà fún pípé kẹfìrí ni wọn àwọn tó farapa kọlọ́mbà wa ṣàlékún àlàáfíà fún wọn wọn ń fẹ́ àwọn tí ó mọ̀ wá donate ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ bá pọ̀ jù lára ìnira ni fún alára so àǹfààní hijama òun náà nìyí ó dẹ̀ pé hijama ti jọun nìyí gbẹjẹ ẹjẹ dúdú ń mú jáde ń dànù ṣùgbọ́n tó bá fẹ́ jẹ́lẹ̀ náà nìyí àǹfààní tí ìjàmbá mọ́ fún yàn àló arú lálàáfíà ẹ̀jẹ̀ ara ìsàkúlẹ̀ṣẹ̀ ẹ̀jẹ̀ bá ti pọ̀ jù lára ìsàkúlẹ̀ṣẹ̀ ẹ̀jẹ̀ nìyí ń máa nira so ara àǹfààní ìjàmbá ó fún yàn tálàfí èdè èèyàn lọ donate blood àǹfààní yìí náà máa ń bẹ fún yàn tọ́ bẹ́ẹ̀ bá wá fẹ̀jẹ̀ lẹ̀ wọ́n gbẹ̀jẹ̀ lára ẹni
تبا وجاب يبا وجاء أني أنا نبي صلى الله عليه وسلم احتجب أنا بشي حجامة وشي حجامة تلي تلي إنو نمانسو لما بومي إنو أتي يبو أبي إنو أتابو so won tin lori sisi awon instrument ojo ori hijama ti pe o ti pe yo ti le ni 1000 years jubelo kan jubelo anabi sallallahu alaihi wasallam ti de ti hijama ti wa lori le lawojo awon ilu indian man se so hausa na man se ko wopo nile yoruba ko wopo nile yoruba awon te ba ri tan ma nse nle yoruba eh hausa ni won lo pe igba to di pe sunna de aha olo de ko na para wa nwo po ta won ni sunna mo de pe awon mi na na to sinu sunna ni elomi ti eh labe ro prophetic medicine ale elomi gba wole so olo de ko para n spread wala nabi she hijama huwa muhrim igba to هو نبو حرامي واحتجم وهو صائم وش حجامة بينا نبا هو ني انتون با ولوو توتو ما سيكي كوبا اوجي الي اوراقا كنا وافان يبقى حجامة انكو كوبا اوجي اوافان كنس بانكو بي ميجي لدي اورو لا ترى اوهري توان لناني وعن شداد وقال وعن شداد بن حوس أن رسول الله صلى الله عليه وسلم أتى على رجل بالبقي وهو يحتجم وهو آخذ بيد لثمان عشرة خلة من رمضان فقال أفطر الحاجم والمحجوم رواه الإمام أحمد وأبو داود وهذا لفظه والنسائي وابن ماجه وابن حبان والحاكم وقال هذا حديث ظاهر صحته وصححه أيضا أحمد وإسحاق وابن المديني وعثمان الدارمي وغيرهم وقال ابن خزيمة ثبتت الأخبار أن النبي صلى الله عليه وسلم قال المحجوم حديث لي قال النبي صلى الله عليه وسلم أن أتى رجل بالبقي أراكم لكم التي بقي بقي الجركت تمام سنه وسي وهو يحتجم بموا لين من رمضان فقال النبي صلى الله عليه وسلم افطر الحاجم والمحجوم ان تو شي اتن تو شي فون اميجي نكو ولاوي رواه الامام احمد ولا به سولارا ايريا وافاتن باي بي ان با شي حجامه ko sin gba awe yala awe na fila ba awe oran yan ramadan abi ti se ramadan o ba awe je o niye ti o ti jase pe oropo olori hadithi shekh albani rahimahullah wa hasana ri ba di sito lala fiyan so ama awon afo ni fi kiu awon mi ni hijama man ba awe je awon mi ni hijama ki ba aweje awon tan ni mo ba aweje lara talil won na ni pe enu enje abi fa ba enje fa eni o si a fe ta sere sini lenu so le yin yo fa ki nkan to ye ko wona fun ko wona fun ka we baje so ti awon mi no afa ni ati hijab en do si aden to won se fun awon meleji nko awe ko baje so ke se tenu ti o ko le lori ohun na lo de bi oro blood donation en ave gbeje lare se en ton we gbeje lara re ti ton ma gbeje lara ni sawe baja bi awe baje ya penu be lara won fa ti lara tali lati won pe ma ti gbeje lara eyan iyan week to ba de ti week si ni awe ani ara to ba ti ri be I lo se o ba we de but awon mi na wa fa ni ko sa buru nbe iyan le donate blood
wati mo pe ara re o gbe so ni shoki enu oko lori pe kiyan donate blood abi kiyan se hijama se awe baje abi awe ko baje last one inshallah wa qal wa an anas okay re boro hijama nan راح دائما نادي وعن أنس بن مالك قال أول ما كريت الحجامة للصائم أنا جعفر بن أبي طالب احتجم وصائم فمر به النبي صلى الله عليه وسلم فقال أفطر هذان ثم رخص النبي صلى الله عليه وسلم بعد في الحجامة للصائم وكان أنس يحتجم وصائم رواه دارقطني وقال كلهم ثقات ولا أعلم له إلا في قوله نظر في من غير وجه والله اعلم الينا ادن بوتريسي وروافا ونان في انس بن مالك رضي الله تعالى عنه وني ان كان كوكو تي وان كو ونان الحجامه فالاوي الاوي كي شي حجامه واني ان جعفر بن ابي طالب احتجم ومشي حجامه جعفر بن ابي طالب شي هو صاحب لين تون باوي فمر به النبي صلى الله عليه وسلم فقال انا بي وا قادي ري انا بي واني افطر هذاني ان تن شي هذا ان تون شي فون اها ميجي نكو هو لاوي واني ثم رخص النبي بعد لين باني انا بي وا توله اوكي يان لي شي تون لين تون باوي يان لي شي يان لي شي جاما او سي لي شي فون يان ني با لي با يان شي نبا تا با نباوي so when wa kana anas yahtajim huwa sahim lati gbanni anas nko a ma se kura boda se anas nbe ni en to ngba awe inshallah ma ta so di ni os ti o nbo last week I mean next week ala fani ati ka awon hadith bi me meta simeni to ku asila fani lati le gba ọpọlọpọ awon beere ti a ba ni وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم نعم كي اتو تسيواجو لوري بيري كوني اوركان هاكا رايان دي نان كوربي اوروتيو يي ati yoni kalo koni afa mi ronu ele a o soro kan pe awon ti yan ba bada ta ma pelu ni bidia pe yan le won mo kini dolala ni dolala si ni yin fi kini pe dolala ni fi nari ni ba ti yan fi yan fi yan se nani ipe aburo ipeyan iburo peyan lo ni bidia idomo peyan ni kini keferi ni so sheikh alban sheikh abdul gani jumwa hafizahullah wa ra won ti shalaye dada lori oro yen fa wa ta wa wo sugbon le ni ma tun ni pe won tun pe rido kan ninu awon afa boyo re afa moronu ni abi o je kan do mo ke won sa wan shalaye lori pe ngba ti yan ni gbeyin gbeyin ngba ti yan se ilara afa moronu le ki bi ta afa moronu le an ta fa si oto bi ta won ton ti ka bi gen jumo ton soro lo oto then bi pe inti nta mo sheikh imran o si lenu lohun pe oro yi pe al-islam huwa sunna as-sunnatu ya al-islam pe ke se sheikh imran lo ko so ama ya fa ko ta fa bi melo kan to so ru e nti sheri kono ko sha nu ni
ti en ba se fe se rodu fun yan o fe de si o fe de si oro pada ninu to koko ponyan le ni pe en to fe de si oro pada fun koko mo to so na o ma yan play ni so wa koko mo nti eni yen to so lara ifan fitina ka la leyin odo awon eyan nu intene yin so o ma o ti me fisi pada e de pe si ti o fo pada ni yo nira lo nira amada ti pe intene yin o so lo mo so ndan mo afa imoronu fun ni soki o ni wi pe ani eni tan pe awon tan pe yan lo ni bidia abi teyan ba pe yan lo ni bidia pe ni yo ni bidia ni fa mo ronu so pe idogbo se kini pe eni yen ni keferi ni tori pe eni ti yan ba ti pe lo ni bidia tan de so pe kula bidia tin dalala o kula dalala tin finnar so won do won pe eni yen ni keferi ni tori won so pe o ti fi le pe ni yen ko yo wo na ibere ni pe se gbogbo en tan ba so pe yo wo na ni keferi se gbogbo en tan ba so pe yo wo na so ni keferi lanalu sunna ko lanalu sunna tan ba so pe eyin o wo na o le je keferi o si le je musulumi tori awon to wo na nbe na awon musulumi kona ko la kuro nibe na alquran alkarim matala ba so bi alladina yaquluna amwala alyatama dhulma inma yaquluna fi butunihim nara ola la won to won je owo omo orukan ni to won je lokan won ni kun won kini inan وسيصلون طه ọlọrun ni won wo na sa'ir ibere ni pe se n to ba ti je owo omo oru kan tori pe ọlọrun so pe yo wo na abi so ti de keferi be ba ni nam pere o ti de khariji ti di mole be an boko ara o de ti so yin da bata anabi wa muhammad sallallahu alaihi wasallam وني إزراعة المؤمن إلى أنصاف ساقي إمورا مسلم لكوني يوم بني آني وجوغوري أبي وإن أبا تباو تباكو شوف يكو وانبي وعلى الكابين كما بلوري كوكو سميديدي فما كان اسفل من ذلك ففي النار انتو باي لي والي جو كوكو سيلو اناني نيبوني ترا ما كوم ني شي اشو ني وونا ني ابي ابي تو بعد القيامه ما بيري تاتي تو اننا في روين انتي مراري لوكون با كو دا كوكو سي to se ni to ba wo na se yo se won ti pe won keferi nu eh so ndan ba faja fun o na ni ye i so pe ipiyan lo ni bidia o ti di idogbo pe yan keferi ni ndan ba faja fun ni awon ti o wo na na muslimin be bakan na awon keferi wo wo na keferi ina titi won khalidina fiya a muslimi ina titi won tafna yo pare titi ile bi ta pila rawa to leke no ro timi rahimahullah ba to so nipa ipare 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 na fina unar ipe na yo lopin oni ina ina meji lo nbe ina kan nbe yo pare o lopin oni na ti awon usort min al muslimin ti wa wo muslimin to njo wele
مسلمي تونجى تونشي سينا مسلمي تون في تو بيرداري مسلمي تو موجود تون تو عن تون بلابيري تونجى ماله مسلمي تونجى و تونجى دوك يا أموركا مسلمي تونشي أدادا لي تيو تي بكورو نينو إسلام awon leyin sin o sort na ni won to e wa re kefere panbele e to ku lori kufuru he abi abale ku lori kufuru ninu won la won to da spinu awon kan ta kakale ninu awon ese yi owo mo orukan ni ele ni ohun istahallare o se istihlalure o pe ni kini e to وش استلال استلال الحرام كفر استلال قلبي اوغبا لورو كان يبي اوي لي او دوكا مو دوكا كني كان حلال ني تو سي مبا لورو كان ربا رو ان بي ني او سي دي كافر سو غبن كان تي با تي كو لوري اسلام اوان يون ني انا وان خالد نف انا وان ودي باري ني غبا كان سو تي سو داس بي انتان سو انتان مو افافون اون ني يي look gba ta ba ye pe to bidia na ni agbe ke bidia se pe si meji eh won pe lo ni bidia ko tutu mo se pe won ni pe ki se muslimi won pe lo ni bidia won ko tutu mo se pe eni eni yi won ti pe ni kafiri won so be bo de de pe n be ninu na bidia ti yan ma se ti ma gbe yan kuro ninu islam bidia mufasiqo bidia mukaffiro meji na ni nbe so en do se bidia mo fasiko nisin tan pe lo ni bidia ni yin eh ba wu olohun ti o ba toro tutu ba to fi ku to ba wu olohun olohun le wo ninu awon daada to se olohun le samoju kuro won le le finira kan are kan adanwo kan eh airoguna inira are olohun le fi kan laye to si jasi pe eni yen ni yi to ba dal qiyama olohun sa moju kuro fun tori pe ese to ko si ohun aten to ngbo wele ohun aten to payan ibi kan na ni won do wa olohun la ya inna allaha la yaghfiru an yushraka bihi olohun ni ohun o ni dariji kiyan bo wo olohun ba wa orogun wa yaghfiru ma duna dhalika liman yasha in to ba ti yato si shiriku kufuru olohun to ba wo won olohun wa samoju kuro so bidia mufasiko o na nbe ninu ipelele sugbon bidia mu kafiro bidia ti ma gbe yan to ma gbe yan kuro ninu islam ti o so yan de kafiri dede ise bo so olohun ibo olohun wo rogun o ni nbe so bi yan ba ile ku lori e kafiri lo ntan o ntan shafa kankan o si fun shafa kankan ko si fun bo se wole kuma so oro ti awon afa ma nso bakan na eniyan tun so ninu oro re pe ngba to nchu oro baba fauzan sheikh sali al fauzan to abani al islam huwa sunna as sunnatu ya al islam ba ba se ma nso ti pe ti pe ni irungba awon afa o na ni pe as sunnatu ya al islam yani as sunna bi asli din in tan pe ni sunna to je ipinle esin odidi esin tan na bi mu wa ipinle re o na ni islam islam na ni sunna ke je sunna pe tan fi shatala ni ahlus sunna ti ahlul bidia se gbo mi aha inna bi shadala ni alu sunna ta alu bidia pa awon alu sunna ni awon alu bidia ni yi ke si oro odidi islam to mo si pe ale ni awon alu bidia yo awon alu bidia ta pe alu bidia muslimi ni won ni pele won bo de si pe to awon mi ni won to le fere ti won kuro ni islam ni awon alu bidia in be ni awon alu bidia ta pe kefiri won ti kuro ni islam bidia won ti gbon kuro ni islam ṣùgbọ́n ìpìlẹ̀ wọn mùsùlùmí ni wọn
سوداني اوكي اني اكي شي اهل السنه مو سو بي اني يدي دي كفيري مو سو به ife da oro ru ma weyan loju ohun na ni so won ba da awon eyan e ba ye kon ba da won ba da re abi tabdin benin islam takfir benin islam he ti pe ti pe la won fa si mo so pe pe to en jo ba da yan ni to pe yan lo ni bidia ni yi ko mo pe to ofin olorun ba lo won fe fe rin le idajo olorun lo fe fi lole eniyan gbodo farabale aye kanju aye fi gbesan aye se ni wi aye se aye farabale aye fi balo ati salaye oro tebdi oro tebsi ati sale gole ni bi laluko wai sugbon ota fa yen so to ni pe won a pin yan lo ni bidia won ta ko lo ni bidia e bidia ti ekula ekula bidia ti dalala akula dalala ti finan so idogbo peyan ni kefiri ni tori pon so pe yo wona se gbogbo en ti o wona ni kefiri lodo ahlus sunna gbogbo en ti o wona ohun ko ni kefiri nbe na muslimi ti o wona kore e pe ko si kefiri kan ti o ni wona amon be na muslimi na ti o wona be ni to iwa wona won ni yi kufuru ko lo gbon wonu na ehe maasi woni ese woni o le je o se zina won jale abi won se ninu awon adada le ti ki gbeyan kuro ninu islam so eleyi ni to je akiyesi ka wana ka si demu ege bi qaida pe won ni yo wona ko tuma si pe kefiri ni agbele mi na ngo yelo mi to ba si le gbona bayi a fi kafara ile yen ah ana ka muhammad sallam oni kula bidi ati dalala nani kula dalala ati finnan finnan nani to ba to ba gbo ina bayi kefiri le ni yen ara won ni yo wona won fi ina si won fi ina gebi won fi nege bi ji ati si bi ese ko tumo si pe eni yen se kefiri to ba se ko tumo be yen se la na lo sunna ko tumo be tori ko Allah ba Allah subhanahu wa ta'ala o mu awon ise kan wan alqur'ani to si fi ijiya na ti si ta so pe ni awon eyan be ni yi kefiri ni won lara ile الذين ياكلون اموال اليتامى الله الله وان تو مون جي دوكيا اومو الايني اومو اوروكان اومو الايني بابا انما ياكلون في بطونهم نار ان ان وان جي سيكون وان وسيسلون سعيرا وا وانا سعيرا سو شني با تي جي دوكيا اومو اوروكان نسي اني تي دي كفيري ابي ابا سو با اون تو تي دي خارجي so ile ni akesi kinkin ni ta fe pe wasu wa sallallahu alaihi wa sallam inna muhammad wa ala alihi wa ashabihi wa sallam ti bere le baba e bere men bere 1 2 3 ani no no le ni ya 4 e bere bere last now number 1 ايه ما يقول هو تيني ياو نمبر wọ́n ní tí ọkọ àti ìyàwó tó ń gba àwẹ̀ ṣe láìfi ń bẹ kí wọ́n rí ìwòwò ara wọn kò sí láìfi ń bẹ ọkọ rẹ̀ lè rí ìwòwò ìyàwó ìyàwó náà lè rí tọkọ yálà nínú àwẹ̀ àbígbà tí ó sá àwẹ̀ nínú ramadan àbígbà tí ó sí ramadan àmọ́ àwọn méjèèjì wọ́n ní alára náà ni máa mara
ni ba ti mo ninu kan na meji pe toun ba ti ri owo enikeji o le mo nko lu tolorun se lewo ku ma ri o to ko ba ti mo pe toun ba ni ko hun ri yawo yawo ohun lo san awe wa lo bele abi yawo lo ru be pe toun ba ni ko hun ri yawo owo ko hun yo bi wahala fohun ka ma ri eh ko le ke ramadan lo o ngba ba tunu ka ma ri o ara won gbo to ba sele leyin halali na number 2 nam oni obirin ti sobirin leto lati ma si itanle fun awon obirin egbe re awon obirin egbe so leto lati ma si tanle fun won eyi to leke won na ni pe ko leto to ti ye eyin ti obirin ti o bo fun awon obirin egbe re o na ni lati irunkun bo si bi oke gbaya koda to fun ma igbaya re mejeji ko gboro mo sile fun won ni loro to leke anna wa fa tun won ni lati kan tin pe irunkun de ori idodo ohun ni oro yen ni ko te won dada ko te won dada to de boyin ti qur'an ni mo wa to fenele o na ni aye aye eso o lo bi ma sile fun awon obirin egbe re igbaya re mejeji si ni yi ke si aye eso so bo je si le sile fun awon obirin egbe re na lo le sile fun awon to je awon ti a mo pe ni maharimu re bi baba re bi omo re bi aburo re lokunrin so awon aye eso yen ni yi aye eso won le ri o lati ori igbaya bi oyan won lo soke bayi ati irunkun won lole ati won le ri ni e ri alafo mejeje ni lati ori igbaya de irunkun irunkun na ni nerves oko enikan lo le ri oko enikan lo le afi ti o ba bukata eto iwosan lodo doctor iyen ni la lolomo yen wa na number 3 Tana batiri. Number 4. Uwo na batiri. Okay. Yeah, number 4. Number 4. Wa kin tana ba yin ba. Ọ̀rọ̀ yóò rọ ìjàmà wípé ṣé Khusiyya ló wá ifá nàbí pé bàtà nàbí ṣe tí àwẹ̀ nàbí ṣọlá Allah sàlám tí ò fi já wípé ṣé ẹ̀ṣà ní fá nàbí ni ṣé ọ̀rọ̀ yóò rọ ìjàmà ọ̀rọ̀ kan tó kẹnu lọ́rọ̀ àwọn afá ni ti mọ́sílákù kan táwọn mímú náà afá fi wò náà ni pé àwọn míì ní Khusiyya ni àwọn míì ní nasu olódébà so but ní àkótán ẹnu òkò lórí rẹ ẹnu òkò lórí ẹ pé ṣé a lè ní Khusiyya ni a lè ní Khusiyya ni torí pa ara àwọn ẹ̀rí pé anabi sallallahu alayhi wa sallam pé anabi ṣe léwọ fáwọn èèyàn kan anabi dídí sọrọ aftọrọ alhajim wàlí mahajum tó bá ti rí bẹ́ẹ̀ anabi kì í ṣe kò sí yá nìyẹn anabi náà sì ṣe anabi ṣe ń gbà tí ó ń gba àwẹ̀ àwọn míì náà fáwọn àwọn pé n tó ṣẹlẹ̀ ń bẹ̀ òjò wípé ìkan wọn ní nasu nípínlẹ̀
ona ni pe anabi o gba kun yan se later o pada ro khaso kun yan le se nti awon meji la de si to gba pe adisi after all hajib wal mahjub pada si la lafia to ba ri be idan o fenile na ni pe ihtajam rasulullah sallallahu alaihi wasallam wa wasahim arabi se ihtajam nba ti o wa lawe to mo si pe eni ba gba we o le se ihtajam so koko oro ona ni pe meji awon fa kun se lororo ihtajam nba mo si yawe awon mi ri gege bi mufattir to man ba we je awon mi se ni ko ba ba we je oro po lori e naam number kini question number 5 okay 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 number 4 guys wo ni le mo ti obere ti naam le do bi sante last year eh kini mo ki fu obirin yen so mo ki fu e ko yen se mo ki fu e ni pe ko bo lai ni abi mo ki fu e ni pe o ma da pada asin se position ti e ni pe se pe oro meji ni oro kan ni pe abo alai ni to ba ti bo lai ni ngba to loyun yen ni bo be ba loyun a bo alaye ni to ba ti bo alaye ni o ti cover e oro kan na oro won afa ni oro keji ni pe a bo alaye ni a tun da pada o se oro le keta ni pe koni bo alaye ni a ma da pada ewo ninu meteta to je titi e to won de mu ehn ok kò sì bọ́ aláìní náà na irú obìnrin yẹn èyí tó bá lè gbà nínú ti last year tó bá lè gbà ní àsìkò tó àtàwà lọ́wọ́lọ́wọ́ báyìí kó gbà tó bá rí pé gbígbà ò fẹ́ rọrùn fóun kó bọ́ aláìní gbogbo náà kó di pé aláìní ramadan o wọn bá ní kí wọn bọ aláìní aláìní náà ni so then fún títí yíyẹ yìí ẹyìn kó dé kí yíyẹ yìí dénà tó bá ti dénà àmọ bóyá máa lè gbà bí ò ní lè gbà ká má bàa béèrè lẹ ká má jẹ káwọn obìnrin wa kọ́ mọ́ kọ́lẹ̀ ṣe tiẹ obìnrin gan fúnra wọn ọ̀lẹ́ ni wọn níta dámọ̀ wọn tó bá tún rí loopholes wọn á tún fi ọ̀lẹ́ kún ọ̀lẹ́ obìnrin máa fẹ́ kọ́lẹ̀ obìnrin máa ń gba àwẹ̀ pẹ̀lú oyún kì í ṣe tuntun kì í ṣe pé kì í ṣe tuntun wọ́n máa ń gbà dáadáa ṣùgbọ́n àyíbáyí mọ̀ tó bá fẹ́ ní lára láti gbà àwa fi ilẹ̀ kì í ṣe pé ó gba àwẹ̀ ni mo lóyún ó bá lóyún ó kú oríire so ó kú lóyún ó túmọ̀ sí pé ó lè gbà tí ó táwọn ìbá fẹ́ ní lára láti lè gbà ló máa fi ilẹ̀ so clear this thing so irú obìnrin yẹn nìyí ká má bàa béèrè kalẹ̀ àwẹ̀ tí ò ti wọlé ká má bàa béèrè pé báwo ló ṣe máa ṣe tó ń tọmọ ohun tọmọ ni ó mọ́ gbà àwẹ̀ ẹ̀ mò ń tọmọ ẹ̀ hẹ́n òun náà là ń sọ kílódé sì ó máa lé àbí bóyá ìjọba máa lé ok a kò sọ fún ká má sọ fáwọn obìnrin wa tó máa ń breastfeed pé ọ̀ràn yẹn ni kò gbà wẹ̀ tó bá wá ń gbà tó bá fẹ́ ní lára abrike kì í ṣe pé automatic pé ó ń breastfeed kò yé sí bí wàá jẹ́ pé obìnrin bá rí haido ṣe pé obìnrin tó rí haido damul haid automatic kò sáwẹ̀ àbí àwọn obìnrin míì ibi tí wọ́n gbé ọ̀rọ̀ breastfeeding àti oyún sí nìyẹn kò dẹ̀ rí bẹ́ẹ̀ gbígbà àwẹ̀ ó lóyún yóò gbà àwẹ̀ ohun tọmọ yóò gbà àwẹ̀ ṣùgbọ́n tí gbígbà yẹn bá wà ní lára wa filẹ̀ bí àpẹẹrẹ nísìnyí
fawo okunrin okunrin ti ko lona je kan kan to se le je du shetan pe si lo je tan wa pe si yen ni yi ise nla ni ise ko fo pata o ni ko sije gbe ko sije mi do le se o wa nfo o nfo o de wa eh awe wa de amadan wa wole wa nbere pe se age bi se ti mo nse o ni se ose mi ose mi le mefa wele iro mo lo fo na ka won ni o gba we na ngba to ba gba to ba wa ni lara a se wa file so ti a wa se kodo so clear so ka de ko ya won obirin pe automatic pe obirin breastfeed abo obirin loyun ko so pe obirin e o exempt pe ko ni gba we to ba fe ni lara ni to ba fe rorun fun lati le gba obirin to wa nbe ile nisin pe o n breastfeed nisin to obirin e ni ko ni nkan se eh pe ramadan wole na e so fun ko gba to ba gba boye kan lo gba meji lo gba ni boya ko si boye kan dele ni eh e to gba de isuri yen na ko wa ja to ba wa ja eh aisha wa bo alaye ni amote ba so fun ni pe ah ma wa ri wa bo alaye ni wa bo alaye ni ogun o te ni le so pe o fe gba ah mo go be mi je pe every year yo loyun every year yo tomo every year yo loyun every year yo tomo every year yo loyun odun mewa o le mo gba we awon mo ma fi oyin ni sasipo asipo obin je pe o o loyun ramadan lasi ramadan 3 years ago o loyun ramadan lasi o tomo lo o le na o ti wa loyun o tomo lo e bu ti ku laye ko ni gba we so ele kam kad awon ta je ba lele kada ko yi won pe oloyun o ni mo gba we ohun to mo ni mo gba we eh to ba fe ni e lara lesin ni ko file so to wa ko pe okay to e pe to mo gbo wa si daada ni to gbo alaye awon awon pin mete ta ta fa pin si to ba te lorun gba na boya ko hun bo alaye ni lohun mu abi ko bo alaye ni ko da pada abi ko mo bo alaye ni eh brother sibe yo da pada leyin ramadan to wa mo ninu ame to leke oni pe duro obinrin be to je pe eh oyun o je ko le gba itomo o je ko le gba to ba ti bo alaye ni o ti ko ba Allahu ala wa sallallahu ala sayyidina muhammad wa ala alihi wa ashabihi wa sallama assalamu alaikum wa